Mi o da otu agbara re baba agba mi o da otu agbara re baba nitori pe agbara re ngba ni la agbara re nwo nisan mi o da otu agbara re baba Christ Covenant Deliverance Ministry tun gbede o ipade adura mi gba olosoosu ipade adura mi gba olosoosu a monthly mountain prayer program a monthly mountain prayer program ni bolo tin sele ninu ijo wa St Peter's Blessed Church Cathedral ni o ni number 30 Alagbagba Street Capitol Road Lagegele Eko ni gbogbo ojo Saturday akoko lososhu ni o gbogbo ojo Saturday akoko lososhu ago mejo sago mokanla owuro ni pade iranse Olorun baba wa ajinre ni venerable Tunde Bami Boye ni Jesu yo ma lo ati awon iranse Olorun jankan miran yoku pe baba ori oke sori ero yi 08023812685 08023812685 Jesu loluwa o ya pariwo fa ya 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 ya